Sànyà sọ fún mi pé èèwọ̀ ni Adédègbígbé ń ṣe ní ìdílé àwọn. Mo tún kí wa káàbọ̀ sí abala àyọkà. Tẹ́ ẹ bá gbàgbé, ìwé tí à ń kà lọ ni ìtàn ìgbésí ayé mi Ṣẹ̀gilọlá ẹlẹ́yinjú ẹgẹ́ ẹlẹ́gbẹ̀rún ọkọ láyé. Lónìí a bẹ̀rẹ̀ pẹ̀lú apá kẹta, ẹ máa fọkàn bá mi lọ. Ìkúnlẹ̀ mi rèé o, akéde Èkó. Gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe lọ́sẹ̀ tó kọjá pé èmi Ṣẹ̀gilọlá ẹlẹ́yinjú ẹgẹ́ yóò gbìyànjú lónìí láti sọ bí èmi ti lo ìgbà wúndíá mi kọjá. Láti lè mú ìlérí mi náà ṣẹ, èmi yóò bẹ̀rẹ̀ sí sọ nípa nǹkan díẹ̀díẹ̀ tí èmi bá rántí, nítorí pé ọdún tí mo ṣe wúndíá náà ti ṣẹ̀ kọjá ọmọdé ọdún sísìn yìí. Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú nínú àwọn ìwé mi kìíní àti kejì pé mo rí ìkẹ́ àti ìgẹ̀ púpọ̀ lọ́wọ́ ìyá mi, ṣùgbọ́n síbẹ̀ náà ìyá mi kò fi ìgbà kan gba ìgbàkúgbà kan fún mi rárá. Lóòótọ́ ìyá mi náà múra tán láti máa fi àwọn nǹkan ìní tí agbára rẹ̀ bá ti ṣe ìkẹ́ àti ìgẹ̀ mi. Ní ìgbà gbogbo ni ìyá mi máa ń ṣe ìkìlọ̀ fún mi pé òun kò fẹ́ kí èmi náà máa wo ìjáde àwọn ọmọ onílé gíga tàbí àwọn nǹkan ọmọbìnrin ẹlẹgbẹ́ mi tí àwọn òbí wọn rí nǹkan mú jẹ láyé. Àti ju gbogbo rẹ̀ lọ, pẹ̀lú ọkàn àti omijé àánú ni ìyá mi náà sì fi ń ṣe ìkìlọ̀ fún mi pé èmi kò gbọdọ̀ máa gba owó tàbí nǹkan kí nǹkan lọ́wọ́ ọkùnrin kọ́kùnrin lóde. Ṣùgbọ́n gbogbo ìkìlọ̀ ìyá mi wọ̀nyí ẹ̀yìn etí mi ni wọ́n ń bọ́ sí bí ìgbà tí èèyàn yín àgbàdo sí ẹ̀yìn igbá. Èyí ló mú kí èmi máa sábà kan sáárá ńlá sí ìyá mi náà lọ́nà ọ̀run báyìí pé gbére ire o ìyá mi Àṣàbí Ògún. Ọkùnrin kìíní tí yóò kọ́kọ́ bá mi sọ̀rọ̀ ìfẹ́ nínú ayé mi jẹ́ alàgbà díẹ̀. Èmi lérò pé ọmọkùnrin náà ní ọ̀rẹ́ kòríkòsùn kan tó jẹ́ ọmọbìnrin bí èmi tí orúkọ rẹ̀ ń jẹ́ Àyọ̀ká. Kò sí ọ̀rọ̀ àṣírí kan tí èmi pẹ̀lú Àyọ̀ká ọ̀rẹ́ mi yìí ń fi pamọ́ fúnra wa. Mo sọ̀rọ̀ ti ọmọkùnrin tó ń yọ mí lẹ́nu láti fẹ́ mi yìí fún ọ̀rẹ́ mi Àyọ̀ká nítorí pé mo fẹ́ láti gbọ́ ohun tí Àyọ̀ká yóò sọ nípa ọ̀rọ̀ náà kí èmi tó mú ọ̀rọ̀ náà lọ síwájú ìyá mi. Ohun kìíní tí Àyọ̀ká ọ̀rẹ́ mi kọ́ mi láti béèrè lọ́wọ́ ọmọkùnrin náà ni pé bí ó bá múra láti gbé mi ní adédè tàbí òun kàn fẹ́ láti mú mi sílé ṣápálá lásán bí ìyàwó rẹ̀ ni. Nígbà tí mo ṣe irúfẹ́ ìbéèrè yìí lọ́wọ́ ọmọkùnrin náà, ẹni tí mo wá padà mọ orúkọ rẹ̀ níkẹyìn pé Sànyà ni orúkọ rẹ̀ ń jẹ́. Sànyà sọ fún mi pé èèwọ̀ ni Adédègbígbé ń ṣe ní ìdílé àwọn, ṣùgbọ́n àwọn ẹbí òun múra tán láti ṣe gbogbo ìdáná nípa ti ọ̀nà àṣà ìgbéyàwó ti ilẹ̀ wa. Bí ó tilẹ̀ jẹ́ pé ìyá mi kò bá bàbá mi gbé ìyàwó arédè pọ̀, ṣùgbọ́n ìdùnnú ọkàn tèmi ni láti ti òrùka arédè bọ́wọ́ nínú ayé mi, àti pé ìfẹ́ ọkàn mi pẹ̀lú sì ni pé èmi nìkan mo fẹ́ jẹ́ ìyàwó fún ọkùnrin kọ́kùnrin tí mo bá gba ọ̀jẹ̀gẹ̀ fún láti fẹ́ gẹ́gẹ́ bí ọkọ. Níbí báyìí láti dánu dúró lónìí, tó bá tún dọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ pàdé wa lórí àyọkà. Ẹ ṣé tí ẹ̀ ń bá wa lọ. Ó dàbọ̀.